èèyàn ju a máa sọ ní dakin ìtẹ̀síwájú pẹ̀lú ìpinnu nínú òtítọ́ ohun tí ọmọlúàbí lé nìyàn a sì máa sọ ní bẹ́nàbí yìí béèyàn kò bá káàárẹ̀ o èèyàn a sì padà máa dọ́ba lórí ohun gbogbo tírúfé èèyàn bẹ́ẹ̀ tó bá yàn láàyò ẹ kú ojúmọ́ lè ní gbogbo bíkíbi tí ẹ bá ti ń wò mí ẹ ṣe gidigidigidigidi tẹ̀ ń tẹ́tí sí wa ẹ má kà bínú o pé nẹ́tíwọ̀kì yẹn ó ń ṣe ṣégeṣége ká mọ̀ ju ẹnìkan lọ mo kéèyàn àbúrò mi náà tẹ́ ẹ ti ń wò wá tẹ́ ẹ tún padà mọ́ wò wá lówùúrọ̀ títí tèmi ẹ máa ṣe ẹ ṣe gidigidigidigidigidi a dúpẹ́ lọ́wọ́ yìí ọlọ́run mọ̀jẹ̀ á jọra wa lójú ẹ ṣe gidigidi bàbá ti ń gbìyànjú láti darapọ̀ mọ́ wa ẹ kú ojúmọ́ bàbá mi. Ẹ kú ojúmọ́ sà. Ẹ káàárọ̀ sà inú wa dùn wípé a rí yẹn. Fún àǹfààní àwa ọ̀dọ́ ta ṣẹ̀ṣẹ̀ ń dàgbà òdú ní ẹ̀yíṣà ìmọ̀ fólókò tágan làlejò wa lówùúrọ̀ yìí bàbá mi. Ẹ ti padà dé. Kí ló ń ṣẹlẹ̀ gangan? A ti dájọ́ ọjọ́ ó ti pé náà nítorí pé a ti ń gbìyànjú láti gbé bàbá wá láti jọ ìjọ yìí. Bàbá bísí gidigidi. Déètì tí wọ́n fún wa àsìkò gba protest yẹn òun ló bọ́ sí. A fẹ́ gbìyànjú láti lọ lè bá bàbá ńlé. Ọ̀tá àwọ̀ ọ̀rọ̀ náà kọjá inú òjá lọ lè bá bàbá ńlé o. Kò sì ṣe wípé a fi ṣe pé bóyá a fi sọ̀yájú sí bàbá kí bàbá ó má bínú. Nítorí tó lọ ṣùgbọ́n a gbìyànjú bàbá ti ṣe lówùúrọ̀ yìí. Òun náà láàṣì lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Bàbá ẹ káàbọ̀ padà. Ẹ ṣe gidigidi o. Èjù rẹ̀ bá fún mi ní earpiece. Hello. Hello. Ṣé ń gbọ́ mi báyìí bàbá? Àmọ́ ń gbọ́. Ó dàbí pé a ti ń gbọ́ra wa díẹ̀díẹ̀ báyìí. Ẹ jẹ́ kí mi náà kí earpiece yìí ibi tí ká lè bá gbọ́ra wa dáadáa ní dáadáa. Hello. Hello. Mo ti ń gbọ́ yín báyìí o bàbá mi. Ẹ kú ọjọ́ mẹ́ta sà. Ọjọ́ náà ti pẹ́ ilẹ̀ sì ti ta sí. Bàbá fún àǹfààní àwa ọ̀dọ́ tá a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ òun náà la ṣe ní ká gbé ẹ̀yìn akọni wá lénìí tá làlejò wá. Èmi yára ní ọba olórí náà ni ìyà ń sọ̀rọ̀. Orúkọ yìí ẹ má pé mo bá yín lóye mo sọ̀yájú o jáyé gbadé yẹn ṣé stage name ní àbí orúkọ àbí sọ yín. Orúkọ ìdílé wa ni. Orúkọ ìdílé ni. Orúkọ tí ń jẹ́ ní abílẹ̀ ni orúkọ tí ń jẹ́ ní. Ilé wa yọ ṣẹ́lẹ̀ ni.
Baba, on m'a volé au gant, il y a une poule à Kwara. Il est là, bon. Là, du bon, les babas, mais. Ah, bon, on est pour vous aussi. On est pour vous aussi. Irin ajo ise orin era kun e ba nso fa awon eyan igba yin laye ke soro daada fun rara yin bo le se bere eyan na na e fun wa emi na mo wo yin bayi emi gangan tori pe be mi ba si ri oro emi e tun soro po bo le se bere mo se bere ni ki a ke gbe ni mo koju mi se orin yin mo ti bere a ke gbe ni mo koju. Emma, come on down, when you baba, and I come about our phones. Okay, dear. I'm a paper batty, I batty, dear baba. I can be a movie. I can be like a cojo. I never was in the. So. Nigba te jo agbe titi te ota yin se are nibe o le wa wo wi pe bi oko eleyi o ba se romo je ngboko bo mi lo o le wa bere dada ku ada awon ilu wo le ma nju agbe lo nigba yen nje le ran ti ilu te lo kanyin o to di wi pe are de ngba yen awon ese ku ku lo ni na ni airport ti agbe ti le ibala afun aboto seki ogun ti a ma lo ni won. Eyin kan mo wo wi pe ke kan gbe are lo sibe ni aba won eyan na na npe yin e kan mo wo wi pe ke mo da won lara ya kaakiri abi bawo won ma npe wa lori eyin anjo won ke nbi ja anjo ke nbi anjo ni gba na ta te mo gun opa te mo fo soke a mo gun opa a mo gun oku. Police is of its sister. Police is in Joe. I'm not going by. Never tell our carry. Torita Banica won't even know Timon, Lady or Mog, or don't let see what you did. Never tell our carry time on Wopa. I won't pass among Boon to ever have all go pass. Come by, so old lemon. There first a little by your lemon. There to go so you do. Te magic ko ni la pe yi ni abi abogbon abo na won gbon te mo dance te e ko se re na ni abi bo bo je ni ologbon ti da mi ni oni dogbon si mi eh e ni ta de de gbo be la ju dogbon si wa be an dogbon si. I remember that man. E pa o kan po yo di meji. Baba mi. Iru awon ogbon wo ni e ma binu tori pe awa ma feran ka ma bere awon bere lowo awon agbalagba. Lo ti to ori ero aye jara nla wa.
Àwọn ọgbọ́n àti inúdá láyé ìgbà ń nì. Ǹjẹ́ ó ní eré kan tẹ́ ó ní jó agbè kan tẹ́ jó tó yẹ pé ẹ lè gbàgbé kó tó di pé ẹ padà wá a sì ń padà bọ̀ wá bí orin dáadáa kú àdá o ṣùgbọ́n bí orin agbè yẹn gangan ni mo ti fẹ́ ká sọ̀rọ̀ dáadáa. Ǹjẹ́ ó níbi tẹ́ ti ṣeré tó yẹ pé ijó mọ́ lè gbàgbé ńlá lè jó nílé báyìí o. Ẹ ti jó fọ́ba. Bàbá mi, ẹ má bínú títorí network yẹn tó ń ṣe ṣégeṣège náà ni. Nígbà tẹ́ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn tẹ́ ẹ bẹ̀rẹ̀ pé à ń jó kìí. Ìyàwó gan làwọn òbí yín kọ sí. Inú wọn dùn sí láti máa gbé àtẹ̀lé. Nígbà tí mo ti gbé màdá rẹ̀ sí mi tí mo fi agbè lẹ̀. Tí mo bá fẹ́ gbé lọ́lẹ̀ padà, inú wọn ò dùn sí nígbà náà pé èyí tí yóò fún fi dàárẹ̀ bí ti jọ. Ẹni tí ń bá bọ̀ wọn. Ẹni wọn ò bá tí ń dọ́gba bí ìyá ọkọ wọn lọ. Ìyá ọlọ ni. Bàtà rẹ̀ dún yẹn ẹ tún wá ń dọ́gbọ́n yọkọ́rọ́ lọ àwọn òbí yẹn wọn ò fẹ́ kẹ́ ẹ lọ mọ́ ń gbà yẹn. Ní lẹ́yìn ìgbà yẹn iṣẹ́ wo náà yàtọ̀ sí pé iṣẹ́ agbè jíjó iṣẹ́ wo náà wá fẹ́ kẹ́ ẹ máa ṣe nígbà yẹn. Nígbà pé tọ̀ ó dára ọmọ lọ bí agbè mọ́ o nígbà tó ti jẹ́ pé ta láàárẹ̀ ló dé yìí o iṣẹ́ wo ló wu àwọn òbí yín pé kán ṣé kìí ṣe bí iṣẹ́ dókítà àbí iṣẹ́ bí iṣẹ́ àgbẹ̀. Iṣẹ́ àgbẹ̀ náà fẹ́ mi máa ṣe nígbà yẹn. Ẹ máa dáko àgbẹ̀ ọlọ́pọ̀ ńlá. Iṣẹ́ àgbẹ̀ ni wọ́n fẹ́ mi máa ṣe nígbà yẹn. Àgbẹ̀ ọlọ́pọ̀ ńlá nígbà yẹn. Ṣùgbọ́n ẹ̀yin. Ẹ má bínú Crest Motive Steel wọ́n láwọn ò gbọ́ bàbá dáadáa ó yọ ká lọ bá bàbá nìlọrin ni kájọ jòkó kájọ tàkùrọ̀sọ dáadáa ṣùgbọ́n ìgbà titi kòrónà yẹn náà kọ́kọ́ fún wa ní time ó tún yá tó fún wa ní time nígbà ti protest òun ni ò jẹ́ kẹ́ ẹ má bínú gbogbo nǹkan tá bá sọ yẹn mọ̀ ní padà interpret ẹ̀ sókè dáadáa kẹ́ ẹ lè bá a gbọ́. Bàbá ní pé iṣẹ́ agbè làwọn kọ́kọ́ fi bẹ̀rẹ̀ àwọn tí wọ́n ó rí ọpa méjì báyìí tí wọ́n ó rí kan báyìí. Àárẹ̀ dé láàárẹ̀ wá dé làwọn wá wò pé àwọn ò fẹ́ fi iṣẹ́ ká mọ dánilára yáyì ilẹ̀ òun làwọn padà wá lọ sídìí iṣẹ́ wípé ká mọ kọ dáadáa kú àdá. Ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ dáadáa kú àdá yẹn bàbá àwọn òwò lẹ kó jọ tẹ ẹ fi bẹ̀rẹ̀ tó fi ṣeé ṣe ńgbà yẹn. Ìgbà tẹ ẹ bẹ̀rẹ̀ dáadáa kú àdá àwọn èèyàn òwò lẹ kó jọ ńgbà yẹn. Nígbà dáadáa kú àdá. Mo lọ ọ̀dọ̀ ọ̀gá kan ni. Hello baba. Mo lọ bá ọ̀gá ni. Èmi náà ń sọ ọmọ iṣẹ́ nígbà náà ni. Èmi náà ń sọ ọmọ iṣẹ́ nígbà náà ni.
mo ngbadun yin o baba mi awon ojogbon wo le ko jo ngba yen to fi wa di pe e ko si o dinu awo ti gbogbo awon aye n tewo gba o wa lodo oga ni mo bere lodo re odo oga kan ni mo lo ti mo bere lodo re odo ta le ti bere nje ran ti oruko eniyan baba Hello. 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 Baba mi se si wa nbe awon eyan lawon o gbo yin daada mo ni kan ma binu si baba gambari e die lobi leyin o to pon o to se bi owe baba mi Hello. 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 Money. Eyin gege bi eyan kan yato si pa awon obi yin ni ke si se agbe. Eyin na ngba yen ki lo wa sokan yin pe ah mi ba ti e si orin yi mo. Ise wo lo wu yin gan ke si ngba yen yato si orin. Pe ah ta ni pe mi o nse akorin ni o. Ise bayi ni iba mo nse. Iṣẹ́ orin náà ló wù mí. Fẹ́ yan iṣẹ́ mi láàyò ju pé kẹ́ ẹ kọjú orin lọ. Mo ń gbádùn yín bàbá. Iṣẹ́ orin náà ló sá wù mí sá. Gbogbo bí bàbá ti ń bínú pé kí n má lọ, ìyẹn lẹ̀bẹ̀ sí wọn náà. Òun máa ṣe ń bínú tó ẹ̀tún yọlẹ̀ lọ. Àwọn orin yín àkọ́kọ́ ǹjẹ́ ẹ lè rántí ọdún tẹ́ ẹ ṣe àti ilé iṣẹ́ tó gbé jáde. Ayélujá ló gbé jáde. Mi ò gbọ́ bàbá. Ayélujá ló gbé jáde. Arówó rọjà. Ayélujá. Nílùú Ìlọrin náà. Ayélujá. Ayélujá Ìbàdàn. Ókè arówó ọ̀là. Arówó ọ̀là níbàdàn. Ìbàdàn ni. Okay. Ayé lọjà. Okay, ayé lọjà. Báwo lẹ ṣe pàdé àwọn? Ṣé wọ́n wá báyìí nílọrin ni àbí ẹ̀kan ẹ̀yin lẹ̀ ń wá mákẹ́tà káàkiri? Olúwa mi wá. Àná wá yín wá nígbà tí wọ́n gbúrò pé olórin kan bẹ́ẹ̀ ńlọrin o. Ìlú mọ̀ọ́ká ni o.
Agba o tubo dale baba irin ajo igba te bere si opa ati igba te bere ise dada ku ada awon eyin atawon wo ni ejo je sawawu ejo je yoro nigba yen pe eni bayi na nbe nbi kan n korin awon na nkorin ele kan be won pe ni o ma sagba o ma sagba omo baba an pe ni lare waju omo baba olanre waju omo saba omo sagba ele kan be won pe ni omo sagba oto ni lare waju oto ni lare waju oto ni omo sagba okay oto ni okay ben omo sagba okay je nje orin were orin si opa ati dada ku ada pelu fuji to wa di nkan tawon eyan gbo nsayin nje orin dada ku ada ti wa ko to digba tawon yen ewo lo kokon de gbogbo won de ba nbe ni gbogbo won patapata won de ba nbe ni eyin atawon olorin igba nji ajo nja ajo sepo to dan moran kankan wa laarin eyin ati won se orin awon olorin to ku boya fuji na nko ni o boya were ni o boya juju ni o abi waka nko juju nko waka nko fuji nko balu nko balu ara won ni balu wa ẹ ṣe ẹyin àtàwọn tán jọ ń kọ ǹjẹ́ lájọsepọ̀ kankan ń gbà yẹn nígbà náà oníkálukú dúró lórí ọwọ́ ara rẹ̀ ni bí òde bá wá payín pọ̀ ọgbọ́n olè mọ̀ ń dá sí ṣé kìí ṣe pé bóyá èèyàn kan mọ̀ jowú ẹnìkan ṣé kò sí owú láyé ìgbà yẹn àbí orogún òwò owú ti wà láyé ọjọ́ pípẹ́ wọ́n máa ń jowú ara wọn náà láyé ìgbà yẹn ǹjẹ́ lè rántí díẹ̀ nínú ìtàn tó jẹ́ wípé ó fara pẹ́ bóyá gbà tẹ́ lọ lè ṣeré ń bì kan ẹni báyìí ló kọ́kọ́ dé ẹni báyìí ló kọ́kọ́ gba máìkì ẹni báyìí ló kọ́kọ́ sì yẹn ǹjẹ́ yóò ṣẹlẹ̀ láyé ìgbà títí aṣeré títí tí wọn mú mi lóhùn pàápàá ẹṣeré títí wọn mú yín lóhùn ó jẹ pé mo fẹ kọ ni bẹẹ ni tí mo fẹ kọ ni tó tí ò sóhùn mọ ṣe gbà olórin dà kó bọ ságbó ó di páfe.
Ebe mo ba ye e da ko e ma gbohun lenu mi o. Baba era ko ma binu lori gun bi ta de yi awa odo Kwara awa iwe Kwara eh tori iru yin bayi la ri nwaju in lori wa se wu la wa na se wu pe ka wa na o bere ise yi ise soro soro era ko e sure fa wa na eh lori gun bi ta wa yi eh ko to di pa tesi waju ke to ma se awon experience yen lo e sure fa wa na e la pari Ami ashe. Ero. Ashe o. Ogolo. Oni kai. Ami ashe. Ero na lo. Ami o. Oju ko lu mo ri o. Ami. Ese gidigidi baba mi o. Ami. Baba e soro kan lekan. Eni won mu yin lohun. Ni pe e ko ri titi de bi pe won mu yin lohun. Latara orogun owo, latara ka mo jowu eni. Se nigba yen ti ru nkan be sele. Ko ti e fe se bi pe e wa so pe ah o da ji pe mi o ni ko orin yi mo o se iru pe ni jabe o ko fe je yo latara pon mu yin lohun iru ero be se ko wa so kan yin nigba ti won mu yin lohun pe se ni se ro wa so pe pe ni ko rin mo eh iru wa si o so do baba mi pe abi ki bi se yan le boya awon na duro pada ti a toju mi yan toju ga bu lo lo un ba si pada ohun ba si eh a tin gbon yin daada bayi baba ngba ti ohun wa si yen e ba to bere se orin pada e mo baba na lo toju mi ni ba gun an korin pada eh hello Hello. Nigba te wa bere awon orin yi te nko lolokan jokan. Nje e le ranti die ninu awon orin te ko ngba yen erakun e fi die fi yato si yi ti mo ko wole le kan pe eni to ba le binu e pe ko mo si ise mo. Ise to fogun odun se track yen le mi feran ju. Ninu mo feran gbogbo awon orin yen o sugbon eyo kan yen ah o gbadun re dada. Kori gaga Olorun. Kodiga ga folorun wa egberun o kodiga ga folorun wa egberun kodiga ga folorun dibaje awon eniyan odanga na duro loju mi yeje yan ni bota tolorun e ku bo Ese un baba ohun yen sin be nbe oko ha ala si okay eri lorin wa eh mo le si oko ala si eri lorin wa mo le ya le se se oko ala se yen ji me la re oko tin togbo da fe mu wa ni ah ohun re ni awon edoki ohun ni awon edoki oro bolohun ijele ti si mo leti ti si tun dani lara ya eh ese baba akiyin e ku ise takun takun e ku igbe ogo Kwara ga ni titori pe bi won ba ori ise la gugu ya la mo ba ti se lo Ogugu ya ya bo fati se lo Talata bo bi ayi na bele Ogugu ya ya bo fati se lo
Eri lori wa. Wa le ti logo. A le ti wa le. Ojo lori wa o. Wa le ti wa logo. A le ti wa le. Ojo la ja la ja le be o le be o le ki. O le mi o se ku wa mi. E mi na si ni se ku ko re. Ore ni pani ni si ya du wa le li ku tu pani. Ore opo dede ma re ni ma gi ni mbe. Imi opo ma abi ma le su lo ku. Ama ma wa o yi vi a su le te a ku te mi kwa ka le ke. Ni wa mi ma la wa me wa me ma di sa ma. Ẹ ṣeun bàbá. Ayọ̀dèjì Sadiq Ọlálékan lorúkọ mi. Ọmọ wọn ní pọnrin padà ọkọ ìlú ńlá. Bàbá ẹ dákun. Orin tẹ́ ẹ mọ ń kọ fáwọn ará àpọnrin ńgbà yẹn. Ẹnu rú yín báyìí náà láti gbọ́ ìpọnrin padà ọkọ ìlú ńlá. Ẹ kọ́ fèmi náà, ẹ kọ́ fún mi, ẹ dákun. Ìpọnrin padà ọkọ ìlú ńlá o. Yádé ni àlọ́ ló sẹ́rin ìpọnrin. Àrówó arájọ ọ̀jọ̀jọ̀ èèyàn ló kù dàgbà. Bàtà láàrin ìpọ́nrin ìpọ́nrin ìpọ́nlẹ̀ ọkọ̀ ìlú ńlá. Àwa pẹ̀lú ọ̀rẹ́ mi lájọ lọ. Amúlẹ̀dà pa ara ọlọ́mọ ẹ̀rọ. Ọmọ pàlàbà dìró ọmọ àmọ́jú ọlọ́mọ ẹ̀rọ. Àdìró kí ọmọ ráyè lẹ́sìn. Ogo yi ni ran baba ti won. Sabo ji le o ma kuro logu. Ajuro logu. Logu ju gbe do yi ni ran baba. Na. Oriki ti. E se gidigidi. Oriki temi omo olupo. Allah oke. Ó làwájú olúkò ní owó rẹ̀ wá. Amúlẹ̀lẹ̀ àpá ọlọ́mọ ẹ̀rọ ìwọ́pọ̀ olúkò wà pé lẹ́kù ẹ̀rí. Sadiki olúkò alájàjẹ́ àrọ̀ sọ́lẹ̀ ọmọ tuntun. Àgáàbì yíya ara àròkù lálé. À ń polúkọ ẹnìkan mẹ́rin. Bẹ́ẹ̀ la ń polúpẹ́ nìkan mọ́jú. Mo wá níta ni bàbá ní àgbà tí ń bẹ lájàṣẹ́ ọ̀hún rí. Ẹ wá rí a gbọ́. Olùkọ́ gbà rẹ́rẹ́ gbà jẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín o látàárọ̀ bẹ́ẹ̀ tí ẹ wò wípé ọmọ kékeré ni mí. Èmi ló yọ kí n wá báyìí nlé ṣùgbọ́n tìtorí gbogbo rògbòdìyàn tó wà ń lù káàkiri àríbi wá ìlú Èkó náà làwá wà. Ẹ wá wò wípé ọjọ́ ń pẹ́ ilẹ̀ ń ta sí nìyẹn bóyá ẹ jẹ́ ká ṣe é lórí ẹ̀rọ ayélujára. Bàbá mi ò tún àdúrà ṣe fún yín o ṣùgbọ́n ẹ ní parun láṣẹ Ìdùmàrè. Ǹjẹ́ a rí kankan nínú ọmọ bàbá tí wọ́n ti mú èèyàn tó ti fẹsẹ̀ lé orin yìí àbí bóyá bí àwọn èèyàn kankan tí wọ́n ti ń kọ́ táwọn náà fẹ́ dàbí jágbádé báyìí? Bẹ́ẹ̀ni, mo láwọn ọmọ dáwọn náà ti bẹ̀rẹ̀. Ọkùnrin ń bẹnu o, obìnrin ń bẹnu o. Ọlọ́run ṣeun. Ọkùnrin tó wà nù wọn. Jamiu wà nù wọn. Ọlọ́run ṣeun. Jamiu àwọn dáadáa. Aláàjì Isa wà nù wọn. Isa Àyìnlá. Jaibadé. Ó wà nù wọn. Ajaratu Àsàbí. Ó wà nù wọn. Jaibadé. Àwọn tí wọ́n wà lẹ́yìn ni ọmọ ìlú mi tí wọ́n ń kọrin.
ọpẹ ni fọlọ yàtọ sáwọn ọmọ àtẹnubí táwọn náà tún sọ pé mo fẹ dàbí baba àwa náà gbádùn yìn nítorí pé ogo tẹ ti lò látàná tó sì tún dán mọ́rán dè ní baba ọpẹ ni fún ọlọ́run ọba o ọpẹ ni o ǹjẹ́ ẹ ti fi orin yá ẹ ti fi rà ǹjẹ́ ẹ lè rántí pé ibi báyìí ni mo lọ ni mo ti pa owó jù báyìí tó gbogbo èèyàn tí ẹ fẹ́ mọ béèrè yìí pé mo lẹ ti dé gbogbo àgbáyé lẹ ti fẹ́ tọ̀ káàkiri ṣùgbọ́n ibi tẹ́ ẹ lọ tó yẹ pé ibi nǹkan sẹnu rẹ̀ ìgbà tí mo lọ sí òkè ọ̀yà lọ bá àwọn tí mo lọ bá bẹ́ àwọn ni àwọn mórúsàró àwọn ìjọ wọn ni mo lọ bá lọ́wọ́ a rí owó lẹ́nu pé inú wa dùn wá lẹ́nu a tún lọ sí ọ̀fà lọ́dọ̀ ọba tòní yìí lọ́dọ̀ ọba tòní ọba mufútà ọ̀gbàdà mọ́ sí kábíyèsí o èsú wọ̀nyí ẹ tún gba mọ́tò wálé owó ń bẹ àtúgba mọ́tò wálé pàápàá àtúlọ́dọ̀ ṣàgbéyẹ nílọrin àtúgba mọ́tò bẹ́ẹ̀ náà nídìí iṣẹ́ orí yìí náà orí bẹ́ẹ̀ ni làwa ni gómìnà tó lọ gómìnà ti jẹta a tún kọrin lọ́dọ̀ rẹ̀ àgbàmọ́tò a tún lọ sí amẹ́ríkà bàbá èmi náà fẹ́ sọ̀rọ̀ gba mọ́tò a tún lọ sí amẹ́ríkà ẹ ṣe ládùúgbò àpò ẹnu ti dẹnu àṣẹ ẹnu àṣẹ ni látàná professionala a lọ sí amẹ́ríkà ìgbà tí a darí agbámọ́tò lọ́dọ̀ ṣàgàyà a tún lọ sí brazil àwa pẹ̀lú professionala náà ni a ti kọ ní nàìjíríà títí a kọ ní amẹ́ríkà títí a kọ ní brazil a sá káàkiri ayé báwọn dé ọpẹ ni fún ọlọ́run ọpẹ ni bàbá tẹ bá ní kẹ kàámi ní méjì yàtọ̀ sí àwo tẹ ẹ ṣe fáwọn èèyàn àwo pẹ́tọ̀ mo wọ studio mo ṣe rẹ́kọ́ọ̀dù yóò tó bí mélòó ṣe rẹ́kọ́ọ̀dù wọ́n là kí n kọmọ fọ́lọ́mọ àìtójú oníka mẹ́sàn-án là kí n ka kí n tójú ẹ̀ka ó ṣe bí òwe bàbá mi àlèkà tí àmọ́ ó ti lé ní 47 47 ǹjẹ́ nínú gbogbo àwọn àwò yìí ẹ lè rántí èyí tó jẹ́ pé àwọn ló tì yín síta dáadáa gbogbo orin yín kò sí àṣà dànù kankan nínú ẹ̀ ṣùgbọ́n ẹ lè rántí àwọn tó jẹ́ pé àwọ̀ yìí àwọn tó súnmọ́ wa pé ẹni tó bá lè bínú ẹni kan mọ iṣẹ́ mọ́ iṣẹ́ tó bógún ọdún ṣe ìṣẹ́jú kan ààbò lọ́kọ̀ láàyè gangan ọlọ́run tó wà pẹ̀lú inú ìkọ́kẹ́ kalẹ̀ fún ni sùúrù ni bàbá wa ẹni tó bá ní sùúrù òun gbogbo lórí ọ̀kan ni kò rí gàgà bọ́ lọ́hùn kò rí gàgà bọ́ lọ́hùn. bàbá mi lágbára lọ́wọ́ ọlọ́run ọba ẹ tún pẹ fún wa àní mo fẹ́ wá bá yín lẹ́sẹ̀ torí pé bí èèyàn bá lọ lè kọ́ bá ń lé yóò sórí ire bọ̀ ni ṣùgbọ́n inú mi dùn ní àtìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ìní ni inú mi dùn jù nítorí pé ògo kwara náà là wà ṣùgbọ́n àwọn òwò náà ti ṣe látàná àwa alọ́lẹ̀ wo inú ìtàn. olùkọ́ àgbẹ̀lẹ́gbẹ̀rin
Mo ni a lo le wo iwe itan a ka lori internet ka akiri a bere lowo awon eyan bo ti e je pe die o soju wa tori pe emi na mo lo bi odun 12 nipinle Kwara sugbon nkan mo hun pe awon olorin won na mo gbe wa koda kan kan pe paso wa kan pe barista wa won o tun wa lo le so pe ah olorin agba to mo awon agba to mo won ki won tun wa ni pe kan tun pe baba laipe yi nilu ilu peju e si wa nbe Olorun ba mi ko ba wa dele fun eni re e wa be na e tun gba moto lodo odun ade adisa adisa o gege na kan lo wa ku adisa je ta ba ka le fa omo ko to lo o je ba ba ka omo mo mo lodo ade ade o ni ori ba gun osoru Agidi wole alamu osuru agun leyin ogiri bayi se osuru agidi wole igudi je to ba wu na nu ko se ni ku yi o le pa ari se o gejo yi le tan lo ba jeje ma ba di lorun wa le se na gere ni lo ase ami e se gidigidi baba mi baba mo ti gba bi 41 minutes nten to mo wakati kan ti mo ti gba leni mo dupe o mo dupe gidigidi awa ti a to jo ni ajosepo to tun pepepepepe atawon omo na agbara lowo olorun oba in ta dua si fun yin sugbon ado omo kekere tin gbadua ko un ri agbalagba pe o na fe pe laye ni se gidigidi baba mi mo mo wi pe bi n ba tun ni pe mo fe pe yi wa sori eto e da wa lohun tori pe yin na le na mo lo e ti ni a mo lo wi pe ko si ewu legberun eko e se o e ba mi ki awon baba nle awon mama nile e ba mi ki awon egbon mi atawon aburo mi na e ba mi ki gbogbo won o e se ba n gbadura fun gbogbo awon ti won wo eto yi ke to mo lo baba e mo lo nsin e ba n gbadura fun gbogbo won aduri la e bo le si wa bi o tun le seyin le gbelegbe ba ni kan lo ri e ni fo o lo ji a pe laye ka gba ye se ri gbogbo da fe se laye ka bi wa lo se gbogbo da fe se àwọn ọmọ kéékèèké ọlọ́run ìrẹ́gùn òkú máa lọ́wọ́ ọlọ́run ìlànà ìbárí pa. Àníyàn mi sọ́lọ́run ọlọ́run ìbárí. Ó dà ó dìgbà kan o ó dìgbà kan bàbá ó dìgbà kan ẹ ṣé o. Oda oda phone number ti e le pe baba si o na leleyi 080 34 28 81 23 o na leleyi pe baba si abi ka pe JCMC na direct 080 36 48 1556 080 36 48 1556 be ba ti pe wa e ri baba la se idumare e se gidigiri adupe lowo yin awon eyan bele yi o awon akonipo nile yi niti tori pe igbiyanju na la gbe ngba olohun oba nikan o ni je ki su o ta bo si wa wu ke eyan o mo gbiyanju to ko mo fi tolohun oba mi ko mo fi siwaju nisi tori pe lẹyin ọlọrun atun fọ ọlọrun ni o lẹyin ọlọrun atun fun gangan e je ka ma gbiyanju lori ohun gbogbo ta ba yan na ayo.
kama tepa mo kama fun ti tonu kama e wo tan baba yi tan ka le alan gba moto ni wa an gba e bo sin ka lolokun enu yi totan le ran ti die die lara won niyan o awa na a se dibire la se dumare e se gidigidi gbogbo eyin eyan e ti wo wa lo wuro teni odigba kan igba mi ta tojo mo pade a dagbere fito ni a ni dagbere faye titi igba mi ta jo fure pade ipa ko bo su kiri inu rere bayi o je ni oju ti ro lo bye for now bye for now bye for now eh e se gidigidi 10:36